Stella ní sọjọ́ ìbí o. Stella Olúfúnkẹ́ ẹ jẹ́ kéku ilé gbọ́ kó lọ sọ fún toko kí tàdán gbọ́ kó lọ rò fún òbẹ̀ wípé èmi gangan ní sọjọ́ ìbí olóríire àtàtà. Àpọ́nbẹ́pọ̀ rẹ̀ ńlẹ̀ o ẹlẹ́yinjú ẹgẹ́ arẹwà tó tún níwà mẹ́wàá lèmi kí nígbèje gbẹ̀jọ. Olúwafúnkẹ́ o mo bọ́ ọ yọ̀ mo bọ́ ọ dúpẹ́ fún tọjọ́ ìbí òní o torí pé ó bọ́ ọ láyé ó tún bọ́ ọ láàyè ara. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ sílẹ̀ ti fi mu ọpẹ́ ńlá là ń fi àyájọ́ ọjọ́ òní dá lọ́wọ́ Ọlọ́run ọba mi òkè. Olúwafúnkẹ́ ńlẹ̀ o aya wọn ní ìlú Ọ̀yẹ́ Èkìtì. Ọ̀yẹ́ Èkìtì ní ṣèlú ọkọ rẹ̀ ìwọ gangan náà ojúlówó ọmọ ìlú Ọ̀yẹ́ Èkìtì. Ilẹ̀ ọmọ Èkìtì kété ìran Èkìtì ní sọmọ wá ìran Èkìtì ní sọmọ ẹkùn. Ọmọ olókè méjì takọtabo lórí ara wọn lẹ̀ o. Ọmọ ọlọ́yẹ̀ èbó ni mò ń kí ní gbèje gbẹ̀jọ. Ọmọ aṣọ́rò ṣíkù ètùtù sílẹ̀ o. Mo ní o mọ̀ dá kọ̀jọ̀kọ̀jọ̀ ẹni re. Ọmọ aṣọ́rò olùgbò eku lídà. Ọmọ aṣọ́rò olùgbò egigun rárí. Ọmọ aṣọ́rò olùgbò egigun wọ́wé. Ọmọ ọlọ́lá ọlá ni ọ́ o. Ọmọ olúfẹ́ ọ̀ọ́ni. Ọmọ ọlọ́yẹ̀ kẹtànà ọ̀sán gangan. Kọ́ ọlọ́yẹ̀ múgbó kété yẹn ni àmúgbó èyìn àsìrà. Ọlọ́jọ́ ìbí o níríkú ọkọ bẹ́ẹ̀ ni ò níríkú ọmọ. Ìbànújẹ́ ò ní kọ́ láyé ń bí o. Ìgbà rẹ tó ti ń dùn yìí Ọlọ́run ọba mi ò ní jó tán o. Gbajúmọ̀ rẹ kò wá nídìí rádaràda. Ewé pẹ́pẹ́ ló ní kó o pẹ́ láyé o. Torí èlé lobìnrin ń róṣọ èlé lobìnrin ń wẹ́gẹ̀lẹ̀. Olúwafúnkẹ́ o ìgbà ilé rẹ̀ èlé ni àwo ilé rẹ̀ èlé ni lọ́lá Ọlọ́run ọba mi òkè. Kún ìlàáfin n ò dáṣẹ́ jẹ́ o n ò dédé wá jíṣẹ́ ara mi. Àwọn ọmọ rẹ ló ní kí n wá mọ́ kí ọ ní gbèje gbẹ̀jọ. Ìfẹ́ Olúwa àti Ọlámídé ni wọ́n ní pé kún ìlàáfin mọ́ bá mi kí mọ́ bá mi gẹ̀ ìyá mi ni. Wọ́n ní mọ́ bá mi kì í o kórí rẹ̀ ó mọ̀ wú. Wọ́n ní kún ìlàáfin mọ́ bá mi kí ìyá àwọn àtàtà fókú ọdún o. Ọkọ rẹ olówó orí rẹ bàbá Ìfẹ́ Olúwa ó ní kí n mọ̀ kí òrékè lẹ́wọ̀ àwọn ọ̀wọ́n o. Ó ní àṣèyí ṣàmọ́dún lọ́lá Ọlọ́run ọba mi òkè. Àṣàmọ́dún ṣèbí bọ́bá pé falákéwé àrà tí ń pèdè àrà. Olúwatóyìn Kúpolú yìí tá a mọ̀ sí fún ìlàáfin ni. Abọ́lódé fẹ̀ lójú ni wá o. Ayẹyẹ ṣáá níṣẹ́ tiwa.